àwọn èèyàn wá relate ọ̀rọ̀ yẹn, wọ́n relate ẹ̀ mọ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa bí ó ṣe wọlé síbi ayẹyẹ yẹn tí kábíyèsí tí wọ́n sáré dìde láti kí gómìnà Aiyedatiwa tí wọ́n tún bọ gómìnà lọ́wọ́ tí ó tún jọ pé ẹni pé wọ́n tún dì mọ́ gómìnà Lucky Aiyedatiwa tí gómìnà Lucky Aiyedatiwa gómìnà ìpínlẹ̀ Ondo tó wá dé ọ̀dọ̀ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tí kábíyèsí ò náwó sí débi pé wọ́n ó dìde gómìnà Aiyedatiwa náà tó náà fi wá kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tó fi fò kábíyèsí tó náà fi sí bí ẹni tí ò rí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tó fi wá lọ kí ẹni tó jókòó súnmọ́ Aláàfin tìlú àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì òun ni ìgbà tí bàbá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ nígbà kan olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ìgbà tóun náà wọlé síbi ètò yẹn tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà rí pé a kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àtẹ̀dá. Àwọn àgbàlagbà wọ́n ní ìkọ́ kì í kọ́bálá ìtàkùn kíkàkùn kì í kéjò lẹ́sẹ̀. Àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu sínú ládẹ tó kò ìmọ̀bọ̀. Àwa àti yín á mọ̀ lọ́re, àwa àti yín á mọ̀ bọ̀re o. Àwọn ajogun òun ní lágbára lórí ayé wa. Àwọn nǹkan tó wáyé, ìṣẹ̀lẹ̀ tó wáyé níbi ayẹyẹ ọjọ́ ìbí bàbá Adébútú tí wọ́n ṣe nílùú Èkó ní òpin ọ̀sẹ̀ tó kọjá. Ìyẹn ọjọ́ bíi 90 ọdún 90 years tí bàbá Ìjẹ̀bú ṣe. Àwọn kan sọ wípé bí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ bí wọ́n ṣe máa ń kí àwọn èèyàn lóde àríyá wípé kódà wípé náà ni wọ́n tún bá débi ayẹyẹ yẹn. Ọ̀rọ̀ lẹ́yìn kì í ṣe ọ̀rọ̀ pé à ń tàbùkù ọba kan tàbí à ń gbè lẹ́yìn ọba kan tàbí à ń fẹnu àbùkù kan ọba kan rárá. Ọmọ Yorùbá ni gbogbo wa, ọmọ káàárọ̀ oòjíire ni wá, ọmọ Oòduà ni wá, a sì ní àṣà a sì ní ìṣe ó dẹ̀ ní bí àwọn baba ńlá wa ṣe ń ṣe gẹ́gẹ́ ń pè ní ìṣẹ̀ṣe. Ìta bá lọ́wọ́ ìṣe tá a bá lọ́wọ́ àwọn tí wọ́n pilẹ̀ṣẹ̀ wa òun là ń pè ní ìṣẹ̀ṣe. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mo mọ̀ pé yín tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ọ̀jọ̀gbọ́n ni yín, onímọ̀ ni yín, olóye ni yín. Ẹ sì ti wà lórí ìkànnì yìí kì í ṣàná kì í ṣèjẹta. Ẹ̀yin tẹ́ ẹ bá ti jẹ́ pé ìgbà àkọ́kọ́ náà rèé tẹ́ iná kọ́kọ́ pàdé ìkànnì yìí. Ohun tá a máa ń ṣe lórí ìkànnì yìí náà ni pé a máa ń jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ tó bá ń lọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, nílẹ̀ káàárọ̀ oòjíire. A dẹ̀ máa ń mú èrò àti ìwòye àwọn èèyàn lórí ọ̀rọ̀ tó bá ń lọ. Àmọ́ mo wá sórí ìkànnì yìí, ìyẹn ni pé ìkànnì yìí ó jẹ́ bí avenue, ó jẹ́ àǹfààní fún ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá káàkiri àgbáláyé láti máa fi èrò àti ìwòye tiyín láti máa fi hàn lọ́nà tí kò ní tàbùkù ẹlòmíì. Àwọn èèyàn wá ń mú wá lóríṣiríṣi wípé bí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì àrólé Oòduà Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ bí wọ́n ṣe máa ń kí àwọn èèyàn lóde àríyá tàbí níta gbangba pé ó kù díẹ̀ káàtó torí pé
níta à ń pè ní ọba, ipò ọ̀wọ̀, ipò àpọ́nlé òun ni ọba wà láti àdáyébáyé, láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Pé ipò ọ̀wọ̀, ipò àpọ́nlé, ipò ẹ̀yẹ òun ni ipò ọba látayébáyé. Wọ́n sọ débi wípé ọba kan kì í, pàápàá jùlọ ọba Aláàfin Ẹnubàgò, ọba Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, pé wọn ò kì í jáde anyhow, débi wípé wọ́n tún wá jáde lọ sóde àríyá tàbí òde àpèjẹ kan, àpéjọ kan, pé wọ́n tún wá máa bọ̀yàn lọ́wọ́, bọ àlejò lọ́wọ́, ẹni a ò dì mọ́yàn, torí pé ipò yẹn, ipò ọ̀wọ̀, ipò àpọ́nlé, ipò iyì, ipò ẹ̀yẹ òun ni ipò orí ìtẹ́ Ọ̀ọ̀nìrìṣà. Ìmọ̀ wí ò jẹ́ màá gbọ́. Wọ́n sọ débi wípé ó ti ń kó àbùkù bá orí ìtẹ́ tí bàbá wà. Ó ti ń kó àbùkù àti ìtàbẹ̀ẹ̀tẹ́ bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn wá relate ọ̀rọ̀ yẹn, wọ́n relate ẹ̀ mọ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédatiwa bí ó ṣe wọlé síbi ayẹyẹ yẹn, tí kábíyèsí tí wọ́n sáré dìde láti kí gómìnà Ayédatiwa, tí wọ́n tún bọ gómìnà lọ́wọ́, tí ó tún jọ pé ẹni pé wọ́n tún dì mọ́ gómìnà Lucky Ayédatiwa. Tí gómìnà Lucky Ayédatiwa, gómìnà ìpínlẹ̀ Ondo, tó wá dé ọ̀dọ̀ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, tí kábíyèsí ò náwó sí i débi pé wọ́n ó dìde, tí gómìnà Ayédatiwa náà tó náà fi wá kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, tó fi fò kábíyèsí, tó náà fi sí bí ẹni tí ò rí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, tó fi wá lọ kí ẹni tó jókòó súnmọ́ Aláàfin tìlú Ọ̀yọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, ìgbà tí bàbá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ nígbà kan, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ìgbà tóun náà wọlé síbi ètò yẹn, tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà rí pé ààrẹ nígbà kan lórílẹ̀ Nàìjíríà rẹ̀ àgbàlagbà ṣètò ni wọ́n, tí kábíyèsí náà tún ṣe bí ẹni tó dìde láti kí Olúṣẹ́gun Ọbásanjọ́, kó tó wá di pé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wá ní kábíyèsí ẹjókòó tó fi ń fi ọwọ́ bá kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà sọ̀rọ̀ pé kábíyèsí ó jókòó. Àwọn nǹkan yìí ni oríṣiríṣi àwọn èèyàn ti wá sọ̀rọ̀ lórí pé kò yẹ fún kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà láti máa ṣerú àwọn nǹkan yẹn níta gbangba, lóde àríyá, lóde ayẹyẹ, pé ìtàbùkù orí ìtẹ́ tí kábíyèsí wà òun ni àwọn ìṣesí yẹn jọ. Wọ́n á wò wípé lóòótọ́ àdámọ́ àti àmútọ̀runwá òun ni ìwà ìrẹ̀lẹ̀, ìwà àpọ́nlé, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọba tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà jẹ́ àti ipò tí wọ́n wà, orí ìtẹ́ tí wọ́n jókòó lé, pé ó yẹ kó ní ọ̀nà míì tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n fi máa ṣe àpọ́nlé tàbí máa gbé ìwà ìtẹríba wọn láti máa fi hàn, yàtọ̀ sí ilé tí wọ́n ń ṣe yẹn. Mo mọ̀ pé ọ̀rọ̀ yìí yóò rí bákan lára àwọn kan, kò ní dùn mọ́ wọn nú. Mo mọ̀ wípé àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onímọ̀, àwọn tí wọ́n máa ń gbọ́rọ̀ tí wọ́n tún máa ń tún yẹ̀wò, wọ́n ò rí eléyìí tèmi sọ yìí gẹ́gẹ́ bí
bó ṣe tọ́ àti bó ṣe yẹ àbí gẹ́gẹ́ bí àkíyèsí wọ́n rí ilé tó mi sọ yìí gẹ́gẹ́ bí àkíyèsí. Bẹ́ẹ̀ ni mo sì máa ń sọ lórí ìkànnì yìí pé ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ ojú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀dá fi máa ń wò ó ṣe rí lọ́dọ̀ tèmi ojú tèmi fi wò ó lèmi fi gbé jáde yẹn ojú tèmi fi wò ó lèmi gbé jáde yẹn ó lè rí bá mi lójú yín ṣùgbọ́n tẹ́yìn náà bá tún ro jinlẹ̀ dáadáa ẹ mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀